àtàtà ọmọ Yorùbá pàtàkì ẹ̀yin ọmọ Yorùbá tó sẹ́lẹ̀ńjọ̀. Ohun tí mo mú wá sí ojú ìwòran wa náà ni ìkíni ní ilẹ̀ Yorùbá pẹ̀lú iṣẹ́ àdáyébá àwọn bàbá wa ní ayé àtijọ́. Alágbẹ̀dẹ, báwo ni wọ́n ṣe ń kí alágbẹ̀dẹ? Wọ́n á sọ wípé àrọ̀yè Ògún o. Alágbẹ̀dẹ ni wọ́n kí yẹn, àrọ̀yè Ògún o náà ni pé àṣẹ o, Ògún á gbè ọ́. Gbẹ́nàgbẹ́nà wọ́n á kí wípé ẹ kú ọ̀nà o, ọ̀nà á là o. Àwọn náà wá sọ wípé ẹ ṣé o, Ògún á gbè ọ́. Aláró àrẹ̀dú o, òun náà dáhùn wípé ẹ ṣé o, àmì o. Yemọja tàbí Olókun á gbè ọ́ o. Akọ̀pẹ ìgbà àárọ̀ o, ẹ̀ní jábọ̀ o. Òun náà sọ wípé àmì àṣẹ. Ẹ jẹ́ mẹ́nu dúró náà. Gbogbo ibi tí ẹ bá ti rí fídíò Culture by Ade Anade, ẹ like, comment, follow, share. Ṣé rí bẹ́ẹ̀ tí wàá ń gbé iṣẹ́ tèmi sókè, iṣẹ́ yẹn á lọ sókè lágbára Elédùwà. Ó dàbọ̀.